Enyo, e kabo so mi dan irawo ti osegi. E ti ri kankan o. I dan sese bere ni. E joko ke farabale, ke mo ba wa kalo. I dan irawo. We will be right back. Let me share you rankpe. Mo ma je kin lo mo se nlogun be ni irora yin po si ah ko le wo e ko da ngba ti e gba na kokko gbe le na mo mi ewo e wo e ma je mu jare se mo do ni ge owo yi bayi ah olohun ni je eleda mi o ni je ah olohun iro emi o ba wo yan oru e ori mi o ni je sakisi pe owo e bo se wa ni lo wa latojo e kuro loju ko go jina si ku se si na eh boya ka to pada lo ba obirin chemist yen ko to ba awogun mi abi ki la to fe se si won ni gbogbe le pe bo se lo lo tun ni o tun ro si mami oro chemist le tun so chemist ya ti gbe won lo latojo e to wo jina se be na la tun ba pada si eh ewu mami boya ka kuku ma gbe won lo si hospital hospital. Ke lo ba ke explain fun a sha ri nkan se se ko sha le ma wa bayi papa o o ti se won ba to le se o ti lo ju go ki la ki wa de le lo ajinrere obirin Yetunde Ayo Mosola awon kan ma npe mi ni awon kan mo mi si yawo alalubosa awon kan ni ayo ni sugbon ayo ni ni yawo alalubosa ninu yawo alalubosa ni mo ti je ayo ni sugbon ayo ni yen na ni gbogbo wa mo mi si ayo ki mi ni oti le ni 50 years ago a bi mi si ilu ile ife si idile Olúṣọlá ati ìyáàfin Ṣubúọ́lá Ọláṣọ́rẹ́ ni ilu ile ife ṣùgbọ́n bàbá mi ọmọdé ṣàní wọn nígbà tí mo rántí pé Ìbàdàn ni agbèjù Ìbàdàn ni agbèjù bẹ́ẹ̀ náà mo dẹ̀ ti bẹ̀rẹ̀ primary school bẹ́ẹ̀ náà ni mo ti lọ sí secondary school mo lọ sí St. James's primary school ní òkè Àdó mo dẹ̀ lọ sí ìgbà yẹn because bàbá mi is an ex-serviceman so mo lọ sí Ifákì that is Army Children's School Army Children's College ní Ifákì. And Ìṣọ̀lá Ògúnṣọlá nígbà táwa kéré ẹ tó jẹ́ àbúrò bàbá mi tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀ òun ni matron Ìṣọ̀lá Ògúnṣọlá theater so wọ́n close gbogbo ọmọ gúrùpù yẹn pátápátá ó fẹ́ jẹ́ pé ilé wa ni second home wọn tán bá lọ tọ̀ tán bá dé ìlú wa náà máa darí sí tán bá ní eré tán fẹ́ ṣe ní ìgboro bàjọ́ àṣẹ mọ̀ eré school ni wọ́n ṣe jù gbà yẹn kan ṣeré school kan dẹ̀ ṣeré ní halls tí wọ́n ti ní eré school nìbàdàn gbogbo wa ìdílé àtàwọn àbúrò mi a máa tẹ̀lé wọn lọ a máa lọ wọn.
He's a loving husband. Only our pupo. We wade John Gwynn Lekan. If I dare wala and you are. To request him, but depending, be a bashe. Jelly and do ye. They thank God for him. Alone for near me at a barra. Latin the car in Ulia. Should know? O fair woman. O fair yawo. O fair, even though my tea show my gun, O fair, so you back in Baton Shetty at the Baden Lewa, or Mama Kunliwani. I won't eat at the Mother Tower, but you are not my desi. Thoughts in the thought of what I see by you are not my desi. So, because you got that daily what here by a room. Near won't eat at the mark for a pete. And all on them for me, I found by him to Lagbara, who is she? So, what here, see, some bad dowry leg and land on it at us of a pair, doctor. So problem that one interest to bet ko si aye fun won lo titi idanrawo yo mo tesiwaju ni iseju aya se wa wo program idanrawo ni o idan irawo tan ba nso nipa irawo awon ile gogan na se kini idan irawo e se kini no lontin o idan irawo e ma ba wa bo lori idan idan irawo idan lojo idan rawo gbogbo rawo irawo fun ara idan gangan ko ton sibe you know I mean as a
gbogbo big scales. Idan irawo, e ma ba wa bo lori idan. Idan irawo, idan lojo. Idan irawo, idan lojo. Hospital. Ẹ wo da be. Emi na si ro pe hospital na lo se pataki. Se ti ro pe oro hospital ni sin. Owo ni. Ah, owo ni. Hospital owo ni. Ori fo yin hospital owo ni. O tutu mu yin owo. Ti hospital ni ko ni. Bo le yan deji o so ro owo ni. Asiri abo. O lo je kin wa pe ke ba mi ke ku sanu mi. Ke fun mi lowo kin de fi gbe lo si hospital o na ni. Ah. Ti ba gbo yin kin fun lo de ma fi gbe aki hospital. Be ni sir. Ah. Ah, obirin o ma daju o. O ma daju o. Ti o ba se pe mo mo pe eyin gangan le ba kini, nbale e bimori. To jo pe e bimori ni, eyin be Olorun be se fe je emi. Ah, obirin e daju gan o. Eni te de ma kori burukuro, ohun le nwa. O da e wo daddy se eyin owo eyin ose kan ta se. Ke kuku fun mi niyan sa kin fi kin lo fi toju e lo hospital. Owo ose to koja te se yen. E lo ni ma o. Ati temi ati ti akin o je 45 ni sir e le more wallahi ti jesu ma fi di e le more inu 4005 te gba ki wo ma gbo to pe o tori mo se ma so yan to lori buruku na ma wa 4005 le te gba 6000 ni monoli chemist lori omo yin so n to ku ti mo fi kun yen so mo lo ji yen abi mo bere yen pada lowo yin mo aye ka ni bí wọn bá ṣe ń lórí ẹmí mú orí kí ẹ kú ṣe yín ká gan. Ẹ fọwọ́ sínú ara yín wò tó bá jẹ yín kọ́. Èmi kò sọ pé ẹgbìyànjú ẹ ti ẹ̀ ṣeun. Ẹ jọ sà, ẹ jọ ṣe lè ṣèrànlọ́wọ́ kan fún mi sà. Èwo tún ni o. Ṣé ní ọ̀la màá tètè jíde láàárọ̀? Tí bá ti wáde tí bá lọ lálẹ́ owó ọ̀sẹ̀ kan kẹ́ ẹ fún mi kí n lè fi gbé lọ sí hospital màá dẹ̀ ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan yẹn sà. Ó dà, ṣé mọ̀ pé dàbí mo ṣe dà lẹ́fẹ́ sọ èmi dà? Tó bá jẹ́ irú ìwà tó wà lọ́kàn yín ló wà nírú ọkọ tó pé àtàwọn tó kù tó ń bá wa ṣiṣẹ́ ni. Ṣé mọ̀ pé ibi ìbẹ̀rẹ̀ àní lè ṣiṣẹ́ mọ́? Torí ipa kì í ṣèṣe. Ṣé mi mo ní kó kọwọ́ bọ́ kíní kó fi ṣèṣe ni? Ẹ wo kí ni tó special nù tó mọ̀ yín bá wa ṣe ń bí? Ṣé òun nìkan ló máa kọ́ máa bá wa nu flower bá wa ṣe gbogbo iṣẹ́ tó ń ṣe ń bì báyìí? Òun ló mọ ibi tó fọkàn sí kó tó di pó ṣèṣe. Ẹ tiẹ̀ dúró náà a kí bó ṣe tó yẹn ó ṣèṣe. Àbúrò ẹ̀ wà ń bẹ̀ ẹ̀yin ò wá lè wá bí iṣẹ́ ẹ̀yin náà tún wá dúró tì wọ́n lé. Èmi ti gbà tó wá máa bá mi ṣiṣẹ́ o kò ṣiṣẹ́ fún yín mọ́ níbí báyìí. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ dání. Wọ́n ṣe fíìmù tó pọ̀ gan tí èyàn ò tiẹ̀ lè rántí pé èèyàn ká káti àkọ́kọ́ pátì ìgbà tó yẹ pé à ń ṣe full length program lórí tẹlifíṣàn tó lè jẹ́ pé àwọn èèyàn ń wò gan nípele tí ní nta lọ́rin ó fẹ́ jẹ́ pé àwọn eré tá a ti ṣe ìgbà yẹn wọn lè má ṣo ohun ká tó a sọ pé ti àgbéléwò àìmọ yé tí mo ti bá wọn ṣe bet èmi náà mo ṣe fíìmù kan ó dẹ̀ ti pẹ́. Àpèkánukù. Aba Ogundeṣe Sele Lord Fee, Adé Love. Èmi ti bàbá Sàlámì rò pé mo pàtẹ́kì ní fíìmù bàbá Sàlárì ní Celluloid fíìmù bàbá Sàlárì torí máa ń jẹ́ dàbẹ̀ tó máa ń jásí pé bóyá sìkò bóyá kí n bímọ sílé
no lo location baba sala so me I bet I want say lottery be fopo moyo aye ayomo ati awon bebe ṣugbọn gba yin na ti o pin gba yin location kan soso ni gbogbo wa lo o te ba de location se ni lo te ba de location gba yin location kan soso ni gbogbo wa lo ibe ma kun to je wi pe and o kere ju a lo 5 weeks ni location te gbogbo a ma wa ni ilu yin ta ma po ni le wa ta ma wa lo si mi to ni location ba ti ya film so igba yin na ni se mo boya bi mo se so boya bi gba yin se ri gbogbo wa ati ko si pe boya enikan ni ba kan se enikan inu gbogbo a ba n dun sa ni e so je lo je pe to ba ta ba ti gbo pa lo si location bayi lati bi osu meji lati ma mura a ma ro nje dani ti gbogbo e ta ma fi lo si location e ta fi ma de yen de enjoy yen gba yen sugbon nisin se mo gbogbo kan ti di alakogbo kan ti yi pada o ti di nisin bayi won ya film ni jo meta ni jo merin ta ni nigba yen ohun mi pe ka ni nisin o tori pe ngba yen ta ba ya film gbogbo film houses lati ma show e national theater ni ijo mewa lati ma show film pe ti awon ilu de ma wa lo to ki se pe owo yen po gbogbo to fi wo film gba yen boya sile mewa sile mewa boya 100 naira nigba to ma fi di 100 naira kan gbogbo ara so pe se won de wa jade wa wo film ba ni ṣugbọn ni igba yen owo yen wulo gba ni ko de si enikan ko si to damu anybody ba ti ni film te a ti show bada te show ni Eko e show ni Akure e show ni gbogbo awon capitals yen sa a tun lo ni Hausa a tun lo to ni Hausa a tun lo show e Ọlọrun de n book wa n gba yen o de n se se so to ye pe boya tori pe ko po na gba yen ni o soro mi ye yin boya tori pe film o po gba yen te pe ikan to ba ti jade na bayi o ni gbogbo awon eyan ma lo wo sugbon se mo pe nisin film ti po igba ti eni kan ba mu cassette bi be to ki bonu cassette to wo film te eni kan wa polowo lo pe e wa wo kini kan ni film house le ni ije ko ni mu awon mo ko ni so pa eyan awon ejoko sinu ile e to ni ke wa wo eyan na lati fi sinu kẹsẹtẹ ti wo so o ka ni ọlọrun le ba wa ṣe o tun pada si ti ya ni toro niyi ni o niyi gan o ṣe ri ni eri o ye je ki n sọ pe iṣẹ tọkọ mi ìyàwó alálùbọ́sà torí dìsin àwọn èèyàn wọn ṣe mọ ń wo gan pé bóyá torí pé àwọn èèyàn sì fi ń pè mí náà ti rí ẹni lo táìtù yẹn wọn bá ti rí èèyàn lò ṣùgbọ́n táìtù yẹn ìyàwó alálùbọ́sà òun ló ṣì wà lórí mi dìsí ni àwọn fíìmù náà tún wà o àwọn fíìmù wà tí mo ṣe tẹ pé mo láìkì kẹ ṣùgbọ́n torí pé orúkọ yẹn òun náà ni àwọn èèyàn sì mọ̀ mí mọ́ lóòótọ́ àwọn kan lè má mọ ìgbà yẹn ṣùgbọ́n síbẹ̀ àwọn èèyàn ṣì ń wo iṣẹ́ yẹn ní ìlọrin ìyàwó alálùbọ́sà ó jẹ́ ẹnìkan tó ní ojú kòkòrò ó lọ́kọ kì í ṣe pé lọ́kọ tó ń bá gbélé náà ó lọ́kọ tó wà nílé ẹ̀ tó jẹ́ bí ìgbà téèyàn tán gbalé fún èèyàn tó dẹ̀ lé ọkọ tó dẹ̀ pé oríṣiríṣi ọkọ ló ń wà wá at the end of the day ó rí musician kan tó love láti bá lọ kò dẹ̀ dágbére fún tí ó gbalé fún bó ṣe lọ nìyẹn bàbá yẹn dẹ jẹ nìkan tó máa ń kó tọ́ọ̀gì káàkiri bí wọ́n ṣe bó ṣe wá fi tọ́ọ̀gì tó wá fi dálé ẹ tí obìnrin yẹn kó lọ sílé ẹ bí wàhálà ṣe dé ní at the end of the day ni wọ́n yẹn lù sí yẹn náà. ṣé mo ìgbà tí èèyàn wà ní ewé là ń ṣe irú nu páńpẹ́ ayé ṣẹ́gun rascal
ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn kan tó wà tó tún jẹ́ pé wọ́n tún jẹ́ ọ̀gá fáwa ẹ̀ náà tí mo lè pè wọ́n ní ọ̀gá tí mo lè pè wọ́n ní ọkọ tẹ́ pé ká bá ní ìyàbọ̀ lájí máa bọ̀ nísìnyí lè sọ pé mi wà bí ìlú lẹ fẹ́ fún mi kí n tó máa bọ̀ àwọn kan wà tí irú wà yìí tá a lè ṣe bẹ́ẹ̀ fún wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run àwọn tí wọ́n pè wá náà wọ́n wò pé àwọn àti àwọn ilé wọ́n ti ṣọ́pù tíátà jì ní wọ́n dẹ̀ gbọ́dọ̀ jù oúnjẹ torí aṣọ́pù ẹ̀ ní o ṣùgbọ́n bí mo tún ṣe ń sọsẹ́ ètò dúpẹ́ lọ ọlọ́run pé ọlọ́run ṣeun tí irú wa ìta tó ní orí ọ̀fẹ́ láti tún wà láàrin wọn ní ìsìn ọ̀pẹ́ lè fọ́ lọ. Ìdán ìràwọ̀ yóò mọ tẹ̀síwájú ní ìṣẹ́jú àyá. Ìdán ìràwọ̀ ṣó tí ẹ láti máa wò ni every time you must stay tuned to Ìdán ìràwọ̀ for the best in entertainment. Ìdán ìràwọ̀ ẹ máa bá wa bọ̀ lórí ìdán. Ìdán ìràwọ̀ ìdán lọ jọ. I remember the sex is fine as most handsome in Nigeria. Ọmọ mi, èmi lẹ́yìn mọ̀ tó bẹ́ẹ̀ ni mo fine boy, ọmọ bàbá number one. Ìdán ìràwọ̀ lèmi wà lórí ẹ̀ tó bá fọwọ́ kan tẹlifíṣàn rẹ̀ a ó jà ọ́ má fọwọ́ kan má wo lọ ìdán ìràwọ̀ tó gba ẹ̀yìn leave it filẹ̀ máa wò. Ìdán ìràwọ̀ ẹ máa bá wa bọ̀ lórí ìdán. Ìdán ìràwọ̀ ìdán lọ jọ. Ṣé kọ́ ẹ̀kẹ́? Ṣé kọ́ iná pè sí sọ ọ̀kẹ́kọ̀ọ́ mi? Olólùfẹ́ mi ilé orúkọ mi ni Funke Akindele aka Jennifer Suliake Ayeterokan. Well, ìdán ìràwọ̀ là ń wò. Ìdán ìràwọ̀ ẹ máa bá wa bọ̀ lórí ìdán. Ìdán ìràwọ̀ ìdán lọ jọ. Ìjọ ọkọ mi ṣàánú mi. Tí ẹ jẹ́ o lè rí inú lóògùn sí ṣókè fínu ẹ. Ǹjẹ́ ń jẹ́ fún ra mi. Tí ẹ ṣàánú mi ṣàánú mi. Yáke nígbà tó yìí ni pẹ̀lú ọkọ mi pẹ̀lẹ́. Wọ́n ṣe ń sọ fún mi pé ọkọ obìnrin jìnnì ni
Oh, ma ba mi dupe ti se pe o geja. Ah, Olorun ko saanu mi. Ya kin wa lai ti poju ti e lo. Ni poju. Eh, tu sa nlogun e sa. Ah, o lo. Ko je ona ni ko le logun, o lo. Ele oko mi. Ese. Eh, ya kin de ri. De ri. E ku igbadun eto idorawo ti ose yi o ido sese bere ni ido sin lojo a o tun ma tesi waju pelu alejo wa ni ose to nbo e ku oju lona o anu e se mi o ti o ba ni ni nkan ti mo fe so yi o ma se ba kan lare ba ni ko tele mi lo si bi ti mo ti sise ngboro eh wa ri se eh be ni sori gbogbo owo ti won fun e nbi bayi nti won ma fun e ni igboro ti mo wa yen a to ilopo meji si meta nkan to ngba nbi bayi ah wo bi ore mi awon omo gan okun won abale okun ti egun abale won ri sese nbe e seun adupe lopolopo wipe e ba wa joko lati wo idan irawo ti ose yi agbagbo wipe ti o ba di ni ose to nbo e tun pade wa lori eto idan irawo ba se mo fun yin ni okan ojokan awon iroyin asha efe ati awon edo to nlo lagbo idaraya laarin awa yoruba e seun o digba.